A kú dédé wòyí gbogbo mùtúmùwà, a kú dédé wòyí gbogbo ọmọ Yorùbá pátápátá. Àwa ni Yorùbá, Yorùbá tó bababa bí omi òkun, Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá ọmọ tó nórìrùn ni. Yorùbá sọ wípé ẹni tí ó bá gbé ilé tà, ó fi àpò ìyà kán èjìká. Àwa ọmọ Yorùbá, àwa la ní ìṣe àti àṣà. Àwa la mọ bí a ṣe ń pọ́n àwọn àgbà lé, àwa la mọ ohun tó ń jójúṣe gẹ́gẹ́ bí ọmọ lọ́dọ̀ bàbá, àwa gangan la mọ ojúṣe wa gẹ́gẹ́ bí ọmọ lọ́dọ̀ ìyá. Àwa la mọ bí a ṣe ń kí àgbàlagbà, àwa la mọ orí ohùn tá a fi ń bá gbà sọ̀rọ̀, àwa la mọ èyí tá a fi ń bọ́mọdé sọ̀rọ̀. Àwa gangan la wòkọ́ṣe fún gbogbo orílẹ̀-èdè tó kù pátápátá, àwa la mọ bá a ṣe ń kíni. Ǹjẹ́ gbogbo ohun tí wọ́n ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe lára wa, ẹ jẹ́ á sọnù ká má bàa sọnù. Yorùbá ti dẹni à ń rọ́ sẹ́ǹkùlé, wọ́n ti fẹ́ sọ Yorùbá dàrè lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ sílùú Èkó ká wo àwọn iléeṣẹ́ ńláńlá tí wọ́n kọ́, gbogbo àwọn àrèló ni wọ́n. Tí wọ́n bá fẹ́ gba ilẹ̀ látọ̀dọ̀ ìjọba, tẹ́ ẹ bá wo orúkọ tó wà níbẹ̀, àwọn bí orúkọ àrè gbogbo, bí ó bá jẹ́ Ìgbò, àjàúsá. Ọmọ Yorùbá lówó tí wọ́n ń sá lọ sókè òkun, wọ́n ń dá iléeṣẹ́ lẹ̀. Ǹjẹ́ tó bá dá iléeṣẹ́ lẹ̀ lókè òkun, tẹ́ ẹ sọ pé ẹ ti change identity yín, ẹ ti sọra yín di ọmọ òyìnbó, ẹ ti daráàlú òyìnbó. Àgùntàn yín ò sọ pé ewúrẹ́ yín ò sọ pé òun ò bá àgùntàn ṣe. Àgùntàn ló máa ní ọmọ ìyá òun òbí dúdú. Tó bá ní ẹ kẹ́rù ilé yá, níbo lẹ fẹ́ dé sí? Ọ̀pọ̀lọpọ̀ ló ti gbé orírun tà tó ti fowó rèkè òkun, tí wọ́n ní àwọn ti dé ọmọ ìlú òyìnbó. Ọjọ́ ń bọ̀ lolúwa wí, bí àwọn aláwọ̀ funfun bá gbéra lọ́la tán ní àwọn ò fẹ́ dúdú lórílẹ̀‐èdè wọn, ǹjẹ́ ilé tẹ́ ẹ ti gbé tà ṣe lè padà wá síbẹ̀ mọ́? Àbí ilé tí ẹ kọ́ sílùú yín kẹ́ ẹ tó lọ, ilé iṣẹ́ tẹ́ ẹ dálẹ̀ kẹ́ ẹ tó lọ, níbo lẹ fẹ́ dé sí? Àwọn tó wá gbọ́n, àwọn tá à ń pè ní yánmírín, wọ́n ti mọ̀ pé àjò nídùn kó dàbí ilé. Wọ́n fi owó wọn, wọ́n fi ń ralẹ̀, wọ́n fi ń kọ́lé iṣẹ́ ńláńlá. Wọ́n ń ṣe wọn àrà ríbití. Pàápàá wọ́n ti mọ̀ pé ẹ̀yin gangan tẹnilẹ̀, ẹ ò ní ìdí ilẹ̀ yín mọ́. Wọ́n fowó ń ralẹ̀, wọ́n kọ́lé iṣẹ́ ńláńlá. Wọ́n ralẹ̀, wọ́n kọ́lé ńláńlá. Nígbà tí wọ́n bá ra Èkó tán, wọ́n á bọ́ sí Ògùn stéètì. Tán bá kó l'Ògùn stéètì, wọ́n á lọ sí Ọ̀ṣun. Tán bá kó l'Ọ̀ṣun, wọ́n á lọ sí Oǹdó. Tán bá kó l'Oǹdó, wọ́n á lọ sí Èkìtì. Ọ̀yọ́ gan ògbẹ́yìn, gbogbo rẹ̀ ni wọ́n rà tán. Ǹjẹ́ nígbà tí ẹ bá ta gbogbo ogún ní yín pátápátá fáwọn àrè, tẹ́ tà fọ́mọ Ìgbò àtàwùsá, nígbà tí ẹ bá wá délé, kí n bo lẹ fẹ́ dé sí? Tán bá wá ní pé orílẹ̀-èdè di pínpín, ẹlẹ́yàmẹ̀yà dé kóníkálukú kó rèlú ẹ̀, níbo lẹ fẹ́ ní? Ṣé àwọn tó ti gba sí ọ̀fọ̀ òsọ́wọ́ tí wọ́n ti ní ìwé ìdánilójú pé àwọn làwọn nílẹ̀, ǹjẹ́ Yorùbá wá di àrè lórílẹ̀-èdè Nàìjíríà, níbo lẹ fẹ́ lọ? Ẹ jẹ́ á sọnù ká má bàa sọnù, nítorí pé ọmọ Yorùbá ó dàbí pé a ò rórí mọ́. Ògo ìgbàanì lẹ̀ ń dúró lé lórí. Ayé ń tẹ̀síwájú, ẹ̀yin dúró sógo ìgbàanì. Wọ́n ti fìlú òyìnbó ṣelé. A tiẹ̀ mọ̀ wípé àwọn tó sá lọ ó nídìí tí wọ́n fi sá lọ, ṣùgbọ́n tá a bá bẹ Ọlọ́run, tá a kúrò lórí gbogbo àwọn à ń bọgbá à ń bàwò, tá a ti rí pé kò gbè wá mọ́, ẹ jẹ́ ká sá tolúwa Ọlọ́run alágbára gíga lọ. Ẹ jẹ́ kí Yorùbá kó pe crusade, kí wọ́n gbàdúrà, kí onírúurú kó gbàdúrà kó polúwa ní èdè tó mọ̀. Ẹ jẹ́ ká polúwa ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ààbò náà, ká wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé òun lọ́ba tó lè pa wá mọ́. Ká wá túbá níwájú bàbá. Nígbà tá a bá túbá, ó lóun á fún wa ní ọgbọ́n ìmọ̀ àti òye, èyí tá ò fi dipò orí mú, tá ò ní padà dẹni ẹni ẹ̀yìn. Yorùbá ẹ jí sáyé, ẹ má ṣe wà lójú oorun mọ́. Ìwé mímọ́ sọ pé nígbà tí àwọn ènìyàn sùn, àwọn ọ̀tá wọ́n gbé èpò sínú àlìkámà. Ǹjẹ́ ibi tí wọ́n bá dé yìí, torí pé Yorùbá ń sùn lọ́wọ́, ó ti ṣe é tu, ohun tó ṣe é fàtu ni. Ẹ jẹ́ ká gbọ́nra nù, ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́. Ẹ máa rí agboolé míì ti parun. Àwọn ọmọ wọn bẹ nílùú òkèrè tí ń dán ohun ńláńlá wò lọ́hùn.
nítorí pé ẹ ò sọnù, ẹ ti fẹ́ sọnù ọmọ Yorùbá. Tẹ́ ẹ bá lọ ta gbogbo ohun tẹ́ ẹ ní, tẹ́yìn tẹ́ ẹ tún lówó lọ́wọ́ tó yẹ kẹ́ ẹ dá lé iṣẹ́ lẹ̀ fáwọn torílẹ̀-èdè yín, káwọn àwọn ọmọ tó jẹ́ ọmọ Yorùbá kí wọ́n lè ríṣẹ́ wọ̀. Tẹ́ ẹ bá sáré òkè òkun, tẹ́ ẹ ta gbogbo ogún ìbí yín tán, tóyìnbó bá dìde lẹ́yìn ọ̀la tó ní pé òun ò fẹ́ aláwọ̀ dúdú mọ́, níbo lẹ fẹ́ rè? Àwọn kan ti gbọ́n, wọ́n ti mọ̀ wípé a ti sùn, wọ́n ti ń ra gbogbo nǹkan tá a ní. Ilẹ̀ àgíríkì tá a gbà lórí gẹ́gẹ́ bí gẹ́gẹ́ bí ìpínlẹ̀, ìlú Èkó pàápàá ló ṣe pàtàkì jù. Ibi tá a mọ̀ pé center of excellence ní ilé ọrọ̀ ajé, àwọn kan ti wá, wọ́n ti ń take advantage on us. Wọ́n ti ń ra gbogbo ilẹ̀ wa pátápátá. Ilẹ̀ tá a gbà fágíríkì ti di ibi tó fi kọ́ àwọn estate ńláńlá. Kò sóhun oko kankan níbẹ̀ mọ́. Báwùsá bá lọ, níbo la ti fẹ́ rí ata jẹ, níbo la ti fẹ́ rí àlùbọ́sà, níbo la ti fẹ́ rí àwọn ohun tá à ń jẹ, gbogbo iṣu nǹkankan, a ò lè rí. Àsìkò tó yẹ ká jí rèé. Àgbẹ̀ lọ́ba, àsìkò ń bọ̀ tágbẹ̀ fẹ́ dọba. Ẹ jọ̀ọ́, mo pè yín ṣàkíyèsí ni pé ẹ jẹ́ ká sọnù ká má bàa sọnù. Ẹ jẹ́ ká allocate ilẹ̀ fún àgíríkì. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ oko. Ẹ jẹ́ ká yè kó wà. Ó lè dọ́là, oníkálukú lè gbá ìpínlẹ̀ rẹ̀ mú. Wípé ìpínlẹ̀ Èkó, ohun tẹ́ ẹ bá ṣe lÉkòó ní kẹ́ ẹ jẹ. Ọ̀yọ́, ohun tẹ́ ẹ bá ṣe lọ́yọ́ ní kẹ́ ẹ jẹ. Níbo lẹ̀yin ọmọ Èkó fẹ́ sá sí? Níbo lẹ fẹ́ sá gbà? Kẹ́ni iwájú kó má bàa dẹni ẹ̀yìn, kẹ́ni ẹ̀yìn kó má bàa dẹni iwájú. Ẹ jẹ́ ká jí sára. Gbogbo Yorùbá pátápátá, ẹ jẹ́ ká jí sára. Àní àwọn tó tún wá jó lórí wa, wọn ò tiẹ̀ wá ṣe rere fún ọmọ Yorùbá rárá. Oníkálukú ń du àpò ara rẹ̀. Jẹ́ ti gbàgbé wípé olówó kan láàrin ẹgbẹ̀rún òtòṣì, òun fún ara rẹ̀ òtòṣì ni. Tẹ́ ẹ bá ní pé ìgbà tí yín lẹ fẹ́ lò kẹ́ ẹ lọ, Yorùbá dohun ìtàn. Wọ́n á gbá yín kúrò bígbà tí wọ́n ń gbá pàǹtídà sáàtàn. Níbo ni ẹ fẹ́ káwọn ọmọ yín ó dé bá? Ẹ jẹ́ ká ro ẹ̀yìn ọ̀la, ẹ jẹ́ ká ro ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Yorùbá ẹ jí. Ẹ jẹ́ ká ṣe ohun tó yẹ ká ṣe. Wọ́n ti ń rọ́ Yorùbá dà sẹ́yìn. Àwọn tó jẹ́ olórí wa, àwọn tó yẹ kó lọ jà fún wa nílé agbára lọ́hùn, wọ́n dọ̀hùn tán ara wọn ni wọ́n ń jà fún. Gbogbo àṣírí ọmọ Yorùbá ni wọ́n ń tú. Wọ́n sọ ọmọ Yorùbá dẹrú. Nígbà kan tọ́mọ Yorùbá bá dìde tó bá halẹ̀ pẹ́rẹ́, gbogbo ìlú tó kù á máa gbọ́n ni. Ṣùgbọ́n ẹ ti jẹ́ kó yé wọn pé kò sí nǹkan kan, irọ́ lásán ni. Àwa ọmọ Yorùbá gan ẹnu wa pọ̀. Àwọn tó ń bá wa jà, wọn ò kì í rojọ́ kó tó di pé àrọ́wọ́ wọn, iṣẹ́ wọn là ń rí, a kì í gbóhùn wọn. Ọmọ Yorùbá ń pariwo láì kò ní action. Ariwo kan tó bá ti mọ̀ wípé kànga òfo ni yín, ẹnu lẹ ní, wọ́n máa sọ yín di igbá ni, wọ́n máa gbá yín káàkiri. Ṣùgbọ́n ohun gbogbo tẹ́ ẹ bá fẹ́ ṣe ní ọ̀nà àti dáàbò bo ara wa gẹ́gẹ́ bí ìpínlẹ̀ rere tólúwa yàn. Ẹ jẹ́ ká mọ̀ sínú ara wa. Ẹ jẹ́ kí ọwọ́ wa ní kán rí. Ẹ má jẹ́ kán máa gbóhùn ẹnu wa. Àmọ̀tẹ́kùn gìrìrì, àmọ̀tẹ́kùn gàràrà, àmọ̀tẹ́kùn gòrò. Síbẹ̀ la tún gbọ́ pé oríṣiríṣi ikú tí wọ́n ń kú nínú oko. Ṣèbí tó bá jẹ́ pé àmọ̀tẹ́kùn ní tòótọ́ bẹ́ẹ̀ ṣe halẹ̀ tẹ́ ẹ pariwo, bó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí ni, ǹjẹ́ wọ́n tún lè máa halẹ̀ mọ́ wa lórílẹ̀‐èdè yìí? Ṣùgbọ́n wọ́n ti mọ̀ wípé ara wa náà ló máa sọ fún wọn pé ẹnu ni wọ́n ní wọn ò lè ṣe nǹkan kan. Ọmọ Yorùbá ẹ ṣe jẹ́ ká ronú, ṣe báwa gangan la láròjinlẹ̀ tẹ́lẹ̀. Yorùbá ò láròjinlẹ̀ mọ́ nítorí owó, wọn ò láròjinlẹ̀ mọ́ nítorí ipò. Àwọn tó tún wá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run nínú wa, àwọn gan tí wọ́n ti fi wọ́n sábẹ́ agbádá, wọn ò lè rò pé wọn ò lè fọhùn mọ́. Níbi tó bá ti ní ká dà sí, kò tẹ̀ wá sí. A ò mọ ẹni tá a fẹ́ sátọ̀ lọ mọ́. Àwọn tá a yàn sípò, a ò lè lọ, wọn ò jà fún wa. Àwọn tó tún jẹ́ ìránṣẹ́ Olúwa tó jẹ́ Yorùbá, wọn ò jà fún Yorùbá. Gbogbo wa àwa wà ládàrá ń déré. Ẹ jẹ́ ká gbé gbogbo ògo ìgbánisọ́nù. Ẹ jẹ́ ká sọ́ta ayérayé lọ. Bí Yorùbá ó bá pe crusade ni, bó bá jẹ́ pé wọ́n máa yan ọjọ́ tí wọ́n fi bẹ Ọlọ́run pé Olúwa kó jà fún wa ni. Ẹ jẹ́ ká tètè mọ̀. Ọlọ́run nìkan ló lè gbà wá. Òòṣà kankan ò lè gbà wá mọ́. Ẹ má ṣe jẹ́ àtanra wa jẹ. Ẹ jẹ́ kúrò nínú òórùn. Ẹ jẹ́ ká bọ́ sínú ìmọ́lẹ̀. Ẹ jẹ́ kán ọmọ Yorùbá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run alààyè, ẹni tó Olúwa ń jà fún. Tẹ́ bá lọ sínú ìwé mímọ́, gbogbo ìgbà táwọn ọmọ Ísírẹ́lì bá ń ṣèfẹ́ Olúwa, kò sí orílẹ̀-èdè tó lè fọwọ́ ta wọ́n láyà, kò sí orílẹ̀-èdè tó lè halẹ̀ mọ́ wọn. Wọ́n máa ń sọ àwọn ọ̀tá wọn bó ṣe hùn kí wọ́n pọ̀ tó kán lágbára tó.
Ísírẹ́lì ò lágbára púpọ̀ ṣùgbọ́n wọn ò pọ̀ púpọ̀ ṣùgbọ́n agbára wọn láti ọ̀dọ̀ ayérayé ni. Níwọ̀nba tí wọ́n jẹ́ wọ́n máa ń borí ogun ńlá. Ìlú tó hùn kó parapọ̀ láti bá wọn jà tán bá ń bẹ nínú Olúwa Ọlọ́run alààyè, gbogbo ìlú ọ̀hún máa ń dẹran jẹ fún wọn ni. Torí àwọn ọmọ Ísírẹ́lì àtẹ̀ wọ́n báṣubàṣu àtẹ̀ wọ́n báṣubàṣu. Tẹ́ bá wo ìgbáyé Jèhóṣáfátì, Olúwa fi ogun dá a lọ́lá. Nígbà tí wọ́n lọ sójú ogun, Olúwa ní kó máa kọrin lọ, kó máa yin òun. Wọ́n yin Olúwa nítòótọ́, wọ́n yin àwọn akọrin. Àwọn ọ̀tá wọ́n wá tẹrùtẹrù, wọ́n wá tẹrútẹrú, wọ́n kó gbogbo ohun àlùmọ́nì sára. Nígbà tí Olúwa jà fún wọn tán, àwọn Jèhóṣáfátì wọ́n ń kó ogun lọ́lé ni. Wọ́n ń kó góòlù, wọ́n ń kó wúrà, wọ́n ń kó fàdákà lọ́lé ni. Wọ́n ń kó oríṣiríṣi ohun àlùmọ́nì lọ́lé nítorí pé Olúwa ló ń jà fún wọn. Ọba fi blessing, ó fi ogun ṣe blessing fún wọn in disguise. Olúwa òun nìkan ló lè gbà wá. Ẹ jẹ́ kí Yorùbá, ẹ jẹ́ ká túbá, ẹ jẹ́ ká wá Olúwa ní ọ̀nà tẹ́ bá mọ̀ pé Olúwa. Ẹ jẹ́ gbàgbé nípa ìṣẹ̀ṣe ìṣẹ́gbá, ẹ wo ibi tí ìṣẹ̀ṣe bá wa dé. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká ké, ẹ jẹ́ ká túbá, ẹ jẹ́ ká lọ bá ẹni tó dá ayé òun ọ̀run. Ó ṣetán láti gbà wá. Ẹ dákun ẹ kú olóko ẹrú, ẹ jẹ́ ká gba ipò wa padà.